ọmọ méjì o. Wọ́n rẹ̀lẹ̀ táyé lọ́lọ́. Wọ́n rẹ̀lẹ̀ àgbẹ̀yìn dẹ̀gbẹ̀ gbọ́. Mo fẹ́ lè lèdè rẹ̀. Èdìrẹ́ òkì dákun má sọ mí lọ́nà fún. Ọ̀gá kúkú ní ńlá. Ọ̀gá lẹ́dìrẹ́ ìlà kìlà gbogbo ọmọ. Wíníwíní wẹ́ lọ́jọ́ rogún. Èjìwọ̀rọ̀ lọ́dún ìyẹn. Ọ̀rẹ́ alákìsà. Òbẹ́ sílé alákìsà. Ó sọ alákìsà donígbà ṣó. Bùbí kí n bá rẹ̀lẹ̀. Yìnbí kí n padà. Yìnbí kí n padà lẹ́yìn rẹ̀. Ọ̀rẹ́lẹ̀ ìdíyà ara ìsokù. Ìjọ jíjọ níṣẹ́ ń dún. Òde kílẹ̀kùn. Òde kọ́dà lẹ́kùn tẹ̀rù ọmọ àgbọ̀yìn igi rété. Àgbàdo epo ń fẹ́ lé. Èdìrẹ́ mo kì ọ́ kí n lọ́wọ́. Àríkẹ́ o, ayọ̀ ńlá. Mo kì í kí n lọ́wọ́. Mo kì í kí n lájẹ́. Mo kì í kí n fi bèèdì. Mo kì í kí n fi bèèdì ìṣọmọ. Àgbàdo epo fẹ́ lé. Ẹ̀wọ̀n ń bẹ lọ́dẹ̀ẹ̀dẹ̀ mi àyà mi ò jẹ́ ẹ̀yà. Ẹ̀dùn náà bí ẹ lẹ́yìn jẹ́. Mo lépa bẹ́ẹ̀ ni mo sì lẹ́wà. Ẹ̀jẹ̀ ń bí bèèdì kí n rí ajẹjẹun kí n lówó kí n lọ́lá. Àṣeyí sọ́mọdún ọ̀dọ́ ayọ̀ lẹ́mọ̀ ṣe lọ́lá dání wáyé. Ẹgbọ́ bí olúgbogbo ti gbó. Ẹgbọ́ bí olúgbogbo ti gbò. Nínú ọlá, nínú owó, nínú ikú tí ń ṣe báyìí ọ̀rọ̀ kúkú ni. Adémọ́lá ló ní ìmọ̀ kì í mẹ́ẹ̀ẹ́dẹ́mẹ́jọ. Ló ní ìmọ̀ kì í mẹ́ẹ̀ẹ́sọ̀mẹ́wá. Ó lẹ́ẹ̀kú ọjọ́ ìrètò ní. Adémọ́lá ọkọ̀ kẹ́yìn ìdẹ̀gbẹ̀ ìpọ́n ló ní ìmọ̀ kì í bọ́dọ̀ bí ìyìn o. Ó ní kẹ́ ẹ̀ ṣọ̀pọ̀ ọdún láyé. Ẹjẹ́ rẹ̀ lé àwọn tó bí ìyìn lọ́mọ. Èmi mọ̀ rí kí bàbá yìí kò kí ní kúkú ṣẹlẹ̀ bàbá tó bí ìyìn lọ́mọ. Ọmọ Yàkúbẹ̀ mọ́ gbóhùn ẹnu mi. Bébé yìí lọ máa mú kòkó mọ́dẹ. Ẹ̀yin lọ máa mú gbàgbówó nílé bàbá tó bí ìyìn lọ́mọ. Ẹ̀yin lọ máa fepo fọwọ́. Ẹ̀yin lọ máa fepo fẹsẹ̀. Ọmọ àfepo fọ gbogbo ara nílé bàbá tó bí ìyìn lọ́mọ. Ọmọ sì mí délé má padà lẹ́yìn mi o. Ẹlẹ́yin jẹ́ gẹ́ làwọn bàbá tó bí ìyìn lọ́mọ. Bébé yìí làwọn afọmọfọ́kọ̀ lódìdí. Àṣeyí sọ́mọdún ọ̀dọ́ ìyàbọ̀ lọ́la dání ìwáyé. Ní tilẹ̀ ro òkú wọlé. Mo fẹ́ ní tilẹ̀ ro òkú bóde. Èso wọn níyàn yín lọ́la dání ìwáyé. Kẹ́jọ pẹ́ kẹ́jọ gbó kẹ́jọ dàgbà lágbà. Koríko jẹ́ dàgbà lágbà tówó tọmọta ikú tí ń ṣe báyìí ọ̀rọ̀ nílé lọ́la o. Ọmọ Kẹ́hìndé o. Àtayé lolúmọ ní ẹ̀mọ́ ọ̀dẹ́kọ̀ ọ̀dọ̀kọ̀ ọjọ́ ẹwà òbí ìrẹ̀lẹ́yìn ìjú ẹ̀gẹ́. Kẹ́gbó aṣọ́dúnmọ́dún làwọn aṣọ́dúnmọ́dún. Aṣọ́rò mọ́rọ̀ làwọn aṣọ́rò mọ́rọ̀. Aṣoṣù làwọn aṣoṣù mọ́ṣù. Ewu ní pèrè èbù rẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ yín gbọ́dọ̀ bóyá gan ọmọ bẹ̀rẹ̀ ilé aládì. Ilé èyàn nígbóná. Èso níyà yín lọ́la àdáni wáyé o. Mo ní ẹ̀mọ́ ọ̀dọ́kọ̀ ìjọkọ̀ ẹ̀jọ̀. Àṣeyí sọ́mọdún ìlà ìyá láwùrẹ́ wọ́n ní jẹ́ ìkọ̀dún èyí ṣòpin. Wọ́n ní kọ̀dún èyí ṣe mọ́. Ẹ jáwọ́ orí ìdí ẹ̀mí ṣìkẹ̀. Ẹ̀kú ọjọ́ ìfi ẹ̀kú yé dúró.